bàbá mi máa lò jẹ́ o àárọ̀ ti wẹ̀ ẹ́ o ọmọ olówó òdùrú ọmọ ajífepé ṣeré ọmọ àrèmátàyí ọmọ ajílàlá ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin ọmọ àwọn ni bí kó máa jára alé ẹni ìwọ lọ̀sẹ̀gẹ̀ kémi ó lọ̀sẹ̀gẹ̀ kò já mi nílà lórílẹ̀ òwú tẹ́rù tó ọmọ wa ìsọ̀gẹ̀ ló ń lò ọmọ bá dágun adé ọmọ bá lágun àrèrè ẹnu là á wúpo owó ẹnu là á wúpo bì ẹnu là á wúpo rèrè kókò lórílẹ̀ òwú. báyìí ni ọba adélani gbogbo adé ló pe àwọn onílùjọ oní tí mò ń fẹ́ kẹ́ ìlú rẹ o tí wọ́n bá ti ń dé ìlú tẹ́ máa fi kí wọn ní pé. ẹ má rán bàbá nífọ̀ kò ní lọ ẹ má fún bàbá lóbì kò ní jẹ ẹ má rán bàbá nífọ̀ kò ní lọ. báyìí ni adélani gbogbo adé ló ṣe ètò náà tí ó fi pa á lára tó fi dúkò sórí ọba náà títí wíwájà tí òun àti Àmínù Àtàndá Ẹgbẹ́yẹmí tí ó sì síjà kankan láàrin wọn nítorí pé ó ṣe òótọ́ fún un. ẹ má rán bàbá nífọ̀ kò ní lọ ẹ má fún bàbá lóbì kò ní jẹ. bàbá ò lè lọ fọ̀. CSP Saheed Olayinka Omokuleyin Aremu Egbeyemi. Oduduwa, the only daughter he had gave birth to who is known as Asokungbade today. Asokungbade, the grandchild of Oduduwa, when they took him to Ile-Ife, being the first grandchild, Oduduwa loved the child so much that there's this beaded crown that Oduduwa normally wear in those days. So the boy always liked playing with the beads, and they will be crying. The man will put it on his head, and anytime the one wants to take it back as a king, the boy will be crying. So the crown was on the boy's head. So while it was time for them to go back home, the boy insisted that they won't take that crown from his head. And I said, well, if you are going to take this crown, because there's no way we're going to give you a crown without having your own domain, your own territory. So that's okay. Take him to where the present Orile Owu today. Go and create another place, a kingdom. That's why here, where the term Owulakoda. Akoda means after the Ife. Another place that was established that that was giving crown is that Orile Owu. That's where Omo Asokungbade, Omo Aforogboye. Owulakoda Bedefe Ebere, Owulakoda Bedowu Ebere. The first kingdom that was created after Ife was that Owu. So that is Owulakoda. That's where it started from. Bàbá wa tí a fẹ́ ṣe ìrántí wọn yìí jẹ́ bàbá rere tó ṣe gbogbo Ẹgbẹ́yẹmí sílẹ̀, and ìtàn wọn kò dẹ̀ ṣe parẹ́ even ní gbogbo Òwu àti gbogbo Ẹ̀gbá lápapọ̀. Kálẹ́ni náà tí à ń sọ nípa ẹ̀ òun náà ni Balógun tó jẹ́ pé ó ní orúkọ ẹ̀mí lẹ̀ ó dẹ̀ ṣiṣẹ́ takuntakun fún àwọn Òwu.
kan nílé bàbá mi nù Ẹgbẹ́yẹmí ilé ìyá Àmínú rèé níbi wọ́n ti bí rèé. Bàbá tó bí ìyá Ẹgbẹ́yẹmí là ń pè ní Ọbamugbo. Ọbamugbo yín kẹlẹ̀ ní ó wà ní àwọn àfọ̀bàjẹ́ Òwu nínú àwọn ọmọ márùn-ún tí Ọbamugbo yẹn bí. The only female tó wà ń bẹ̀ olóbi Ẹgbẹ́yẹmí. Nígbà tí ó di pé ìyá fẹ́ lọ́kọ, ẹni tí ó fẹ́ ọmọ Ọbamugbo yẹn tó jẹ́ obìnrin kan ṣoṣo tí bàbá yẹn bí, ó wá jẹ́ ọ̀rẹ́ bàbá. So nígbà tí ó máa fi lọ́kọ, bàbá ní kò sẹ́ni tí ó máa fẹ́ ìyá ọmọ òun lọ sí ìgboro àfi kó wà ládùúgbò Òwu wà lè máa mójútó ọmọ òun torí ọmọ yẹn wà treasures, ó wà very important sí òun, òun nìkan lóbìnrin tóun bí. So Àjíbọ̀ọ̀ṣà ni orúkọ bàbá tí ó bí Ẹgbẹ́yẹmí. Àjíbọ̀ọ̀ṣà lórúkọ ẹ̀ gan-an. Ẹgbẹ́ ní àgbẹ̀dẹ bámbàm ló ń ṣe olóṣì, so ó dẹ̀ close mọ́ kábíyèsí Adémọ́lá gba yí ẹ̀, we are so close. So Ẹgbẹ́yẹmí ọmọ Àjíbọ̀ọ̀ṣà tó yẹ pé the real tí àwọn àgbà ìjọ yẹn mọ Ẹgbẹ́yẹmí later ní Ẹgbẹ́yẹmí coming Àjíbọ̀ọ̀ṣà ni Tìjúkú ọmọ Àjíbọ̀ọ̀ṣà. So ìgbà tí bàbá wa change orúkọ sí Ẹgbẹ́yẹmí bí bàbá ṣe grow up nìyẹn, being a contractor to the Nigerian prisons. So bàbá di olókìkí olówó lọ́wọ́, ó wà rich ní pé wọ́n fi jẹ oyè ẹ̀kẹrin of Egbaland. So he was so popular ní pé ohun tó wá pa láṣẹ ọwọ́ iná ẹ̀ nìyẹn. So ó ní àwọn ìyàwó bímọ dáadáa. I'm the last born of the first born of Chief Aminu Atanda Ẹgbẹ́yẹmí, the late Ẹ̀kẹrin of Egbaland and Balógun of Òwu. Story tó dùn pa bàbá wa olóògbé Chief Aminu Ẹgbẹ́yẹmí ẹ̀kẹrin ti gbogbo ìlú Ẹ̀gbá. Ó pọ̀ lóríṣiríṣi nítorí pé bí ènìyàn bá ṣe ó yẹ ká sọ wípé ó ṣe é. Bàbá wa Aminu late Aminu Ẹgbẹ́yẹmí wọ́n jẹ́ alákìkanjú èèyàn, wọ́n jagun o but wọ́n jẹ́ alákìkanjú ènìyàn, wọ́n mọ ọ̀rọ̀ dá sí, wọ́n mọ ìlú tò. Nípa ìdí èyí gbogbo Òwu nífẹ̀ẹ́ sí wọn, àwọn náà dẹ̀ ní ìfẹ́ sí ìlú Òwu. Lóò bàbá wa Chief Aminu Ẹgbẹ́yẹmí wọ́n jẹ́ ẹni tí àwọn èèyàn tí wọ́n máa ń gba ọ̀rọ̀ sí lẹ́nu nítorí pé ó jẹ́ olóòótọ́ ènìyàn. Wọ́n dẹ̀ máa wọ́n ń tọ́jú ìlú Òwu, wọn ò fẹ́ kí ìyà jẹ ìlú Òwu níbikíbi tí wọ́n bá wà. Nípa ìdí èyí wọ́n jẹ́ ẹni tí gbogbo ìlú fẹ́ràn, wọ́n dẹ̀ máa ń pariwo. Èyí ló mú wọn tí wọ́n fi lè joyè ẹ̀kẹrin gbogbo Ẹ̀gbá
balógun ìlú Òwu torí ẹni tó bá ti jẹ balógun ìlú Òwu á jẹ kẹrin gbogbo Ẹ̀gbá nípa bàbá wa Àmínù Ẹgbẹ́yẹmí. Bí a bá ní ká bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nǹkan tí wọ́n ti ṣe, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́, wọ́n dẹ̀ máa ń gba ọmọ ìlú Òwu sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà tí ìṣòro bá dé. Àtàndá tá a mọ̀ sí Ẹgbẹ́yẹmí lórí tá à ń pè ní Ẹgbẹ́yẹmí Àmínù lénìí òun ni àkọ́bí tó jẹ́ ọmọ Ìjẹ̀ǹlú. And when you are talking about the great man called Aminu Atanda Ẹgbẹ́yẹmí, he's not an ordinary human being. He's a legend. And I will tell you, I am part of the legacy the man has left behind. So today, we are celebrating his 80th remembrance. Nígbà tí ìjà ń pọ̀ ní Àwórì láti gba ayé tí Ẹ̀gbá tó ti dá dúró, tí gọ́ọ̀mẹ̀ntì Ẹ̀gbá ti form, bàbá yìí wà nù àwọn tí wọ́n ń settle àwọn Àwórì àti Ọ̀tà àti Adó àti Lóbí. Wọ́n settle matters láàrin wọn. Wọ́n jẹ́ kán mọ̀ pé káwọn Ọ̀tà dúró ní tòsí odò Ọ̀rẹ́ ń bí, kí àwọn Adó kan máa fọwọ́ mú òdì kejì odò lọ́hùn. So bẹ́ẹ̀ náà ló ṣe wà títí di bá ṣe ń sọ yìí. Fúnra rẹ̀ tó jẹ́ Àtàndá fúnra ẹ̀ ó wà lọ́dọ̀ bàbá ẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ àgbẹ̀dẹ tó ń ràn lọ́wọ́ lọ́tùn lósì. Láìpẹ́ láì jìnà bàbá rẹ̀ bí Àgbáńlé, ṣùgbọ́n kó tó di pé bàbá rẹ̀ bí Àgbáńlé, Àtàndá ó ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ yìí òun ni à ń pè ní Ládàpọ̀. Ládàpọ̀ yìí ló padà wá jẹ ọba ní ìdílé wọn ní Abẹ́òkúta. Ìdílé ìyá wọn ni o l'Abẹ́òkúta, ṣùgbọ́n ìdílé bàbá ni ní Òwu. Ilé Adémọ́lá tá ń pè lé ní pé ilé Adémọ́lá, ilé Òòyà, agboolé Òòyà ni wọ́n ń pè tẹ́lẹ̀. Adémọ́lá tá ń sọ yìí ó pààlà pẹ̀lú ilé Àjíbódìṣà ni. Ẹgbẹ́yẹmí Àtàndá tó dilé mú, gbogbo nǹkan lọ déédéé, kò sí pé ìdààmú, òun náà kẹ́bí mọ́ra bíi ti bàbá, gbogbo nǹkan tó lẹ́tọ̀ọ́ láti máa ṣe ló ń ṣe títí ọ̀rẹ́ rẹ̀ Ládàpọ̀ yìí fi di ọba Aláké nílùú Ẹ̀gbá. Nígbà tí Ládàpọ̀ yìí wá di ọba Aláké nílùú Ẹ̀gbá, wọ́n rò pé ọ̀rẹ́ mi tó jẹ́ pé kékeré la ti ń ṣe bọ̀, ó yẹ kí n fà gòkè, ó yẹ kí n sọ déèyàn pàtàkì. Ó gbé iṣẹ́ oríṣiríṣi fún un torí ẹlòmíràn ní ó lówó lọ́wọ́ lóòótọ́. Àtàndá Àmínù Ẹgbẹ́yẹmí kò ṣẹ̀ṣọ́, bẹ́ẹ̀ ni kò lu jìbìtì. Ọlọ́run kẹ́ nípasẹ̀ ọ̀rẹ́ ẹ̀ tá ń pè ní Adémọ́lá. Ó gbaṣẹ́ fún lábẹ́ ìjọba, ìgbà là ń pè wọ́n ní EUG, Ẹ̀gbá Union Government ńgbà náà. Ó gbaṣẹ́ fún bẹ́ẹ̀, owó bodè òun ló ń gbà, owó gbogbo tó ń wọlé tá ń pè tí wọ́n ń pè ní internal revenue ní ìsìn, ibẹ̀ ni Ẹgbẹ́yẹmí wà. Lẹ́yìn táwọn òyìnbó tó wá rí pé ọ̀rẹ́ yìí
wọ́n tó sọ fún kábíyèsí ọ̀rẹ́ yìí ṣe dáadáa yọ dáadáa gidi ni ó yẹ kí kó lè máa bá wa kó tẹ̀jẹ́ oúnjẹ kó máa bá wa supply àwọn ẹlẹ́wọ̀n káàkiri gbogbo orílẹ̀-èdè yìí báyìí ni wọ́n tún ṣe gbé iṣẹ́ oúnjẹ tí gbogbo ẹlẹ́wọ̀n ń jẹ ní gbogbo ilẹ̀ Nàìjíríà wọ́n ṣe gbé fún Aminu Atanda Egbeyemi. He has been a great man. He has achieved so many things in life. Talk of buildings, funds, popularity, socialites, everything in Abeokuta, straight down to Lagos State, Songwater. He was well represented. His grandfather, Ajibosha, was one of the people that came all the way from Ile-Ife after the war. They found themselves in what they call Agbole Orukan in Okeago here. Before my grandfather was, I think he was born in that place. He accepted Islam. He became prominent. He bought his own house there in Okeago, where presently we have that's number 57 Olowo Road, where we have the present Egbeyemi family house. Ibi tá sọ pé rà tó kọ́ tí ó jẹ́ pé ibẹ̀ ni gbogbo ẹbí ń gbé títí di òní, ibẹ̀ là ń pè ní ilé Egbeyemi ní Òkè Àgóòwú. You know, Balogun is automatically the number 2 person to the king. And he was given that title in 1929. Ọ̀rẹ́ ni ẹni tó jọba Láké. The same compound ni agboolé wọn. Ó wá jẹ́ pé Egbeyemi like ẹ̀ so much. Débi pé tí nǹkan bá rú lójú, kò ní ẹlòmíì tó ń wá bá ju Aminu Atanda lọ. Aminu Atanda dẹ̀ dúró tì í. A dẹ̀ sọ fún pé nǹkan báyìí ni kò ṣe. Ó dẹ̀ ń rí pé òun ṣe ọ̀nà ńlá. So ìdí nìyẹn tó fi decide pé wá àfi kó joyè l'Ẹ̀gbá. Ó fún ní ẹ̀kẹrin Ẹ̀gbá. Ká má fọ̀rọ̀ gùn, ọba Adémọ́lá ó wá rí pé ipò balógun tí ọ̀rẹ́ òun jẹ yìí nílùú Òwu yẹn ó kéré nítorí pé òun fẹ́ kó di ọba ìlú Òwu ni. Ṣùgbọ́n nítorí pé àwọn ènìyàn fẹ́ràn Àtàndá, kódà tó bá ń kẹ́jọ́ bọ̀ láti abúlé, gbogbo abúlé tá a ní gbèríko, gbogbo abúlé ohun tó wà ní gbèríko pátápátá ọ̀dọ̀ Àtàndá ni wọ́n ti máa ń yanjú ẹ̀. Gbé ẹjọ́ wá sí ààfin, ó máa sanwó ni kó tó rojọ́. Ṣùgbọ́n lọ́dọ̀ Àtàndá Aminu Egbeyemi kò rí bẹ́ẹ̀. Nígbà kẹ́ tó ní ẹ fẹ́ rojọ́ rárá, wọ́n ti ṣe oúnjẹ, wọ́n ti sàsè fún yín, ẹ ti jẹun. Nígbà tẹ́ bá tún ṣe tán tẹ́ tó ní ẹ rojọ́ tán dẹ́bi fẹ́lẹ́bi, tán dáre fáláre, kódà ẹ tó máa gbowó lọ lé ni. Àwọn èèyàn wá rò pé ṣé kí Aminu yìí kó kú jọba ó dájú balógun tó jẹ yìí lọ. Tó bá jẹ́ self interest ló ní, kò sí nǹkan tó ní kó má jọba kálákè fẹ́ ọ̀fà ẹ̀ á jẹ́. Kàwé káfọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí pè ní àjọba Mádàdé, Aláàfin Òwu, bóyí síbí àjọba Mádàdé, Aláàfin Òwu, bóyí sọ̀hún àjọba Mádàdé, Aláàfin Òwu. Ni ọ̀rẹ́ náà bá pè tó jáde mọ́lá. Adémọ́lá ní wò ọba yẹn ó máa jẹ́ ni o, kò sí bá a ṣe máa ṣe àfi kó jẹ ọba yẹn. Gbogbo ìlú wọ́n ti ń pè ẹ́ lọ́ba already ó ti dọba. Ó dá kábíyèsí bá láì fẹ́ ṣe ẹnu tá a máa ṣe ni pé torí Adélaní gbogbo adé tó jọba àgbà náà tá à ń sọ yìí, a máa rán lọ ní àrán lọ sífọ̀ kó lọ ṣe olórí gbogbo ọba àgbègbè tó wà ń bẹ̀ pátápátá. Wàá jẹ́ olórí ọba nífọ̀ àti agbègbè ẹ̀, wàá jẹ́ paramount ruler tó máa jókòó sẹ́gbàá. He was the man of peace. He was the one that personally told the Olowu that Olowu Gbogboade that they want to send this way for. Tell them you are not going because they want to make me the Olowu. Kọjá lọ sọ́dọ̀ ọba Adélaní Gbogboade ní kábíyèsí gẹ́gẹ́ bí ìtàn ti sọ fún wa, ọ̀rọ̀ kan ń jà lẹ́rọ̀ ìrọ̀rùn. Kódà lówùúrọ̀ ọ̀la wọ́n bọ̀ àbáyín lálejò. Ohun tí àwọn òlú tí wọ́n sọ
ìyẹn ìlú Ẹ̀gbá lápapọ̀ ní pé kí n wá jọba kí wọ́n rán yín lọ sífọ̀ kẹ́yìn lọ jọba gbogbo àwọn ọba tí ń bẹ nífọ̀. And the man refused because my grandfather has already told him not to go. Ademola told him that even if you refuse to become the Olowu, it is you that will be reckoning with, it is you that will be talking to. So that's why they call him Ajoba Madade, Alaafin Owu. And so many of his eulogies, so many titles, both personal Oriki. We are Oje. Oje is a clan. It's more or less like a movement. You see Oje in Ibadan. Oje Yemetu, you know, Oje Ojebere, you know. There's Oje in Bagura in Abeokuta. We have Oje in Ogbomoso, Oje in Ibadan, Oje in Oyo Town, Oje in Kwara, Oje in Benin Republic, Oje in Brazil, Oje in part of all this West Africa, Ghana, Togo, everywhere. So Oje, they are warriors. Ara Oje, Oje Npetu, ọmọ ọlá, ọmọ àpèjọyè, ọmọ olómi tẹtẹrẹ nídìí gbingbin, tàwẹ̀dé lólómi tútù ẹsẹ̀ òkè, ta lè nìyàn tí yóò ti inú òrùn dé, tí yóò rómi tútù tí ò ní mu, ọmọ abúnibúni, abèébú wọ̀ntìwọ̀ntì, ọmọ arínirínni, abẹ̀rín pòyẹ̀kẹ̀pòyẹ̀kẹ̀, ọmọ adónidóni, abìdí mọ̀rànyìnmọ̀rànyìn, ọmọ arọ́tíwẹ̀ bí òjò, ọmọ ẹyẹ mumi ṣáṣá lóje ilé, ọmọ elékìtì mọ̀pẹ̀ tí mu tí kò fà rẹ nígbó oyè mẹ́tu, ẹ̀la ní moko mi ò jẹ́ ẹran ẹ̀gà, ẹ̀la àlàtán ẹ bá mi kẹ́kì òrógó, ọmọ ajá ń bẹlẹ bájá tán béèyàn tán, ẹkẹ là ń ṣe lẹ́wùsì ọgọ̀ tá ò bá mẹkẹra kì í rọ̀ wá, ọmọ arídìí ògológun, ọmọ aròyìn ogun bàrà fágbẹ̀, ìjà ò dá wa lágbà ilẹ̀ mórí, rírogan ni ọmọ wọn, ọmọ ṣàkìtì wọ́nyìn, ọmọ ṣàgúnmọ̀ mọ́ ṣaṣara, ọmọ ọ̀làsà ògbárò, ọmọ aró ògbénú ìlàsà, ọmọ òṣónú ògbà àlọ́, mi ò ní ṣàlọ́fẹ́ni tí ò fẹ́ràn mi, ọmọ ọṣìn kan gàǹgà lópo ilé òjé, ìṣínkọ̀, ìṣín òso, ìgbà tí ìṣín òso, ìṣín so mẹ́ta, ìṣín tún so tán, ìṣínkọ̀, ìṣín òlà, ìgbà tí ìṣín ó tún là, ó tún la mẹ́ta, èkíní là, ó la idẹ pérégedé, èkejì là, ó la bàbá pérégedé, ẹ̀kẹta là, ó la òjé yángá, èyí tó la idẹ wọn ni kó máa jẹ́ mọdẹ, àwọn ní ìnà, ará rẹ̀ sàdúdú, ọmọ alépo ní mọdẹ, ọmọ alépo lóyin, fèrèsépo ní bára rẹ̀ sà nínú, wọlé tepo ní yá mọdẹ lára, tẹ bá ń gbọ́ ní rẹ̀ sà, wọ́n ní gbogbo mọdẹ ní rẹ̀ sà nílé, èyí tó la bàbà, òun ni wọ́n ń pè lọ́bàjá, àwọn lọmọ wọn lẹ́sà òkè, èyí tó wá la òjé yángá, òun ni wọ́n ń pè ní tòkúlòjé tàlànjá, àdìbò ṣòro, àdìbò jájá, ọmọ apajá fún ọ̀ràn wọ, tòrò lọmọba lọ́nà ẹbí, ọmọ òbí ń tẹ́tù wálé, ọmọ òbí ń tẹ́tù kó ògúngi, ọmọ táǹpá, ọmọ júngbújùngbú, ọmọ afínjú àdàbà tí ń jẹ láàrin òrófó, ọmọ afínjú ẹyẹ tí ń mú ní agbádá wájú ilé ọba, ẹ̀bá ọ̀dáṣọ kókò lábàrán, kò tí ì dáṣọ olóòjé múrọ̀rùn, aṣọ aláṣọ ni, ẹ̀bá àwa dáṣọ epinilépinni, kò tí ì dáṣọ olóòjé múrọ̀rùn, aṣọ aláṣọ ni, ta ni ò mọ̀ pé awọ ajá pélépélépélé, òun là ń ró pẹ̀kun aṣọ, òun là ń ró pẹ̀kun ẹ̀rìnmòjé ọmọ sáà àjàgà, ará òjé yìí máa jẹ̀gà, bẹ́ẹ̀ wọn kì í jòrófó, ó ní ta ní wọn bá mi mórò rẹ̀ bóko, wọn ò jẹ́ mórò rẹ̀ ṣeré, lọ́jọ́ tó lòjé bá wá gorókè, wọn á yọ ṣẹ̀ṣẹ̀, lọ́jọ́ tí wọ́n bá gorí odó, wọn á níṣe lóṣe, àwọn ẹni ògbọ́n tí wọn ò mọ̀ràn, wọn ni wọ́n torí ẹ̀yìn wọn ròjé, wọn torí ajá wọn rẹ̀ gbó oyè mẹ́tu, ìgbà tí èmi múnú ṣọgbọ́n, tí mo múkùn mi ṣọ̀mọ̀ràn, tí mo mọ oyún ìgbín nínú ìkara wọn, ìgbà tán gbádé bò mí tán, èmi ọmọ adé orí, wọn ò gbóyè mi gẹ́ngẹ́, kàkà kí n láyà kí n ṣìnà òjé, ó ṣe pópó ilé, wọn ò tọ̀dé kẹ̀ fún, èmi lọ́mọ ọ̀tún ọlọ́jà, ọmọ apagun jẹ́gẹ́dẹ́ òjé Npetu, òun Petu òkúríkú nílò ó yọrí, orí tẹni wọ́n ti mọ bàbá tó bí mi lọ́mọ, ọmọ ọ̀bẹ òmú, kò jẹ́ ń lè bù wọ́n níṣu jẹ, ọmọ ìyàwó pa òsínlé, kò jẹ́ ń lè ṣe ọ́ lálejò, ọmọ obìnrin jo owó ọ̀rẹ́ rẹ̀, ó bì ṣe ẹ̀jẹ̀, wọ́n ní èjà ilé wa san àbí òsan, àwọn bàbá mi ló san torí tí ò bá san, ẹyẹ ò ní ké bí ẹyẹ, eku ò ní ké bí eku, ọmọ ènìyàn ò ní fọhùn bí ọmọ ènìyàn, torí náà èjà ilé wa san àbí òsan, wọ́n ló san. For a man to have died for 80 years and yet the family house is still intact, the family, the bond is still there, everybody is still together. Though we have just 2 of his children that are still alive. That is my uncle, lawyer Rafiu Owolabi Egbeyemi, and Alhaji Latif Egbeyemi. They are in their 80s now. The man became the Ekeni Balogun Owu, and you know that time when you are Balogun, you are given the title Balogun in Owu Kingdom. The following week, automatically you become the Ekeni of Egba land. That's how they have zoned it. So he died in 1942, December 28, and today we are celebrating his 80 years remembrance.
So that legacy will not die. In Okeago this morning, we have had the alphas to pray for him. The Quran has been recited. And one good thing in that Agbemi family is it's not just a Muslim home. Right? But originally we are Muslims, but just the way the Yoruba race is like, is a free society. We are part of our family, if not 40 or 35%, if not even 50%. Now Christians. Nobody segregates, nobody discriminates. We are our own family. Àtẹ́wọ́